ọbẹ̀ tí baálé ilé kì í jẹ ìyálé ilé kì í sè. Baálé mi. N ò fẹ́ rí yín pẹ̀lú ìdílé òun rárá. N ò fẹ́ rí yín pẹ̀lú ẹ̀. Ẹsẹ̀ pínyà láàrin ẹ̀yin méjèèjì. N ò fẹ́ jápẹ́tẹ́ ẹsẹ̀ ọmọ mi ń dílé òun rárá. Ẹ dákun. Gbẹ̀dú tí baálé ilé ìjó gbọ́dọ̀ lúlẹ̀dẹ̀ rẹ̀. Ọkọ ṣoṣo àràbà tí gbogbo kìjìkìjì lọmọ yìí. Kínú yìí wá túmọ̀ sí. Ẹ jẹ́ kí ẹ má jẹ́ adáde lọ́wọ́. Obìnrin yìí fẹ́ gbà bọ̀dé. Ẹ bá jẹ́ àwòrán ṣe. Ó dìde láàrin. Mo ní ọkọ láàrin. Ṣé ká pa wọ́n dànù ni? Aláǹtakùn takùn dísà sun abàmì èèyàn. Gbogbo ọdẹ wẹ́wẹ́ dẹ gbòòrò òru fún gbogbo wọn lójú. Aládé ọ̀rẹ́ mi rẹ ti di dùgbẹ̀dùgbẹ̀ tí ń mì lókè káàsì lórí ẹni tí ó jà sí. Bàbá mi sọ pé ọ̀sán àtòrí lèmi rẹ táàsì lè rìn pàdé. Mo wá sọ fún bàbá mi pé ọ̀rọ̀ fèmí rẹ ti dìbọn tó ti dún tí ò sì ṣe é dọwọ́ gbò. Bàbá mi sì jẹ́ kó yé mi pé ilé ògùdì ìmúlẹ̀ wò tèmi àtìyá mi fẹ́ fáwọn tọ́wọ́ ló sì wò. Kí ni gan-an? Kí ni? Kí lẹjà mi ṣe fún bàbá rẹ gan tó ní mọ́wẹ́ níbú? Sọ fún mi jọ. Kí ni ọmọ ewújú mi ṣe tó ní kí n mọ́ rìn ní láàrin àjẹjì? Ifákẹ́mi, ṣé kò yọ wípé afúnlẹ̀mọ́ ni kò ní sọ lọ́kàn ara rẹ̀ pé òun ò ṣekú pa ni? Aláti ṣe ara mi gangan èmi gangan ní ìmọ̀ àti ṣe ara nígbà tí ṣe ọ̀dọ̀ ara mi ìfẹ́ mi ọkọ tí mo fẹ́ bí ọ̀rẹ́ má dúró òjè ọkọ ni mo fẹ́ bí ọ̀rẹ́ tó lọ máa ní bá ṣe bí ọ̀rẹ́ kọ́ sáṣẹ mọ́ dáná. Ṣé ohun tó ń sọ fún mi ni pé gbogbo òsì orí ibú tí bàbá mi rẹ̀ ń ṣeun kò lè dí alọ́wọ́? Ó dẹ ọ lójú ìfẹ́ mi ó dẹ ọ lójú ó ṣeun ìyàwó mi wọ́n ní kí olóríkì fún ìmọ̀. Tó o bá kọjá bí tó wà ń ilẹ̀ ń ga jù lọ. Níbo ló ti ń bọ̀ rí? Ọ̀dọ̀ ọ̀rẹ́ mi mọ́ rí iye báyìí. Ọ̀rẹ́ ìwẹ̀ mọ́ rí iye báyìí. Níwọ̀ olórí ẹ̀sọ́ fún mi bá wọ̀ ọ́. Bàbá mi, ẹ dákun tí àdébò sí mọ̀ bàbá mi, ẹ dákun. Sórí pálọ́ tí lápá nìwọ ọmọdé ìfẹ́ yà. Ọ̀gbọ́n náà rárá àbí bẹ́ẹ̀ kọ́. N ó jẹ́wọ́ fún ọ pé mi bàbá rẹ̀ mi ni mo bí ọ. Ìyá Fadékẹ́mi. Ó baálé mi. Gbà lọ́wọ́ mi. Baálé mi. Ọmọ rẹ bí léèrè ibi tó lọ. Dájúdájú ò ń kọ́ ọmọ yìí sí mi. Bàbá, mi ò mọ nǹkan kan pẹ̀. Ọmọ nǹkan kan pa ẹ̀. Wàyí òfin mi rè látòní lọ. Ẹ̀yin ẹ̀sọ́ látẹnu ẹ̀ ní lọ kò gbọ́dọ̀ jáde nínú ilé yìí. Ẹgbọ́n báwọn tó bá jáde nínú ilé yìí. Ẹ̀yin ẹ̀sọ́ wọ̀nyí ẹ farapa. Gbogbo yín lẹ farapa. Ifákẹ́mi, mo wí ọ títí mo pa láàlọ́ fún ẹ títí àgbà tó lóòní gbọ́ wáyé ẹ lóde báyìí. Ìyá mi, ẹ dákun bá bàbá mi, ẹ dákun. Èmi bá ẹ bẹ bàbá rẹ. Mo lè bẹ bàbá rẹ. Ìyá mi, ẹ dákun. Mo bá kẹ́mi kò jẹ́ wọlé. Bóyá kó dà wọlé kó yá àbọ̀ oníbo omi tó lọ ni. Àbọ̀ ní irú kí nìkan tó tún fẹ́ rìn. Baálé mi, ìrèmọ̀gùn ará ìlágbẹ̀dẹ, ọmọ awóre tí ó rọ, àgbẹ̀dẹ ṣùrùṣù lọ́nà ọ̀fùnlẹ̀. Báwo ló nírè a ò roko? Báwo ló nírè a ò yẹ̀nà? Baálé mi, èmi ló wá ṣe. Tá bá fi ọmọ wa ta fi sí ìhámọ́ tí a ò jẹ́ kí ọmọ ọlá kó rìn kó yọ fanda lọ́dẹ̀dẹ̀ rẹ̀. Ẹjọ́ mi kọ́ àìgbọ́ràn rẹ̀ ló fà á. Tó bá jẹ́ báwọn ọkọ mi olówó orí ìlú bá mi dáríjì irú rẹ̀ fi ṣọmọ lọ́wọ́ rẹ̀ mọ́ láéláé.
mo fi yún fún ọ kò sì yí ọba mo fi yún fún ọ ṣùgbọ́n lórí nǹkan kan ni olórí ẹ̀ṣọ́ gbogbo ìgbà tọ́mọ náà ó bá jáde nínú ilé yìí ibikíbi tí ń bá ń lọ wípé ọ̀ ń tẹ̀lé lẹ́yìn débẹ̀ kò sì gbọ́dọ̀ kọjá ibi tí ń bá pọ̀ náà ẹsẹ̀ rẹ̀ lé. Àlàdé ọmọ ṣáàjì èmi ló dé. Kò sí ewu bá mi àmọ́ mi lè sùn bá mi lè sùn. Agbèrè ọ̀gá agbèrè máa yòrò máa mójúlé kókó lójú wọ́kìkí jìgbìnì ìwọ lọ́mọdún bágún má rèrò bá rí bàbá tá a mọ ọmọ èmi ló aṣẹ́jọ́ nǹkan wọ́n ṣáàjì òṣà dárun mọ́ mi lójú. Ṣebí ẹ mọ ọmọbìnrin tí èmi rẹ̀ ń tẹ̀lé ra wa láti jọjọ́ yìí bàbá rẹ̀ sọ pé àlè fẹ́ ra bàbá rẹ̀ fà kíkọ́rí àgbà akin. Ó sì mọ̀ mí ó sì mọ̀ mí tó ti bá sọ̀rọ̀ ìwọ àti ẹ̀. Bá mi èmi rẹ̀ sọ̀rọ̀ a sì nífẹ̀ẹ́ ara wa ṣé wàá dáa kẹ́ ẹ wà nínú ìlú kí n mọ̀ nàgà láti mú nǹkan láti ẹjọ́ ẹ̀ kó sì mọ̀ nira. Ìgbà tó ti ṣe tiẹ̀ òun ìtì ọ̀gẹ̀dẹ̀ ni kò tó ń dá ládàá sí nínú ìlú ìní ìrágbérí wọ́n ń dànù. Ṣé aláriwo lọ fẹ́ ni àbọ̀nbọ̀nkẹ́lẹ́? Kí lẹ sọ? ń tọ́ sọ ni. Tí n bá gbọ́ yín bàbá mi ẹ̀ ń béèrè pé ṣé ìgbéyàwó alárinrin ni mo fẹ́ nàbí. Ojú wa sọ fún ọgbà rẹ. Ìgbéyàwó alárinrin ni mo fẹ́ o. Alárinrin ló fẹ́? ń tọ́ ọgbà bẹ́ẹ̀ lèmi náà fẹ́. Orí dábì ṣèwé náà tí ì kú ń bẹ́ẹ̀ wò ó wojú mi. Láàfin láti yanjú ìyàwó bá ti tiẹ̀ lọ́ba tán. Bá mi ọ̀rọ̀ tí mo sẹ́ máa ń ṣeun tẹ́ kàn mú bí kíní báyìí o. A ní bàbá rẹ̀ sọ pé àlè fẹ́ ra mi sọ fún mi. lọ́sùn rẹ̀. Bàbá fẹ́ ra mi sọ fún mi. ẹni àti fẹ́ràn. Ọdún tó bá jẹ́ báwọn. Lọ́nkágó agbèrí. Ọmọ yìí wà lẹ́gbọ̀n. ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ bá ń wá pèkù wá fáwọn olóyè yìí. ọ̀tá bọ́ ìsọ̀rọ̀ mi fún ọ̀rẹ́ sọ̀rọ̀ mi fún rárá iṣẹ́ ìdúró ni agbọ́dọ̀ jókòó. Kábíyèsí aláìlọ́ lọ́rùn àṣì o pé kó o fi èdénú kó o sì mẹ̀dọ̀ aáwọ̀ tí bá ń bẹ láàrin agboolé yín àti agboolé àwọn Ògúndìmú wọn ní kó gbàgbé ẹ̀ kó ojú ó di àjùṣe yín báyìí tẹ́gun ju aṣọ bẹ́ẹ̀ ni ó sì mọ̀ pé tó bá mú ọba Arárùnmí ń sẹ́ ọ̀tún ìlú tó dé máa pajá bọ̀gún lágbo òlú kan tí ọ̀tún ọ̀bà fẹnu kájú ọ̀hún kò pajá kò bọ̀gún ọkàn sájá ló fò mí. àti wípé kábíyèsí ní ká wí fún ọ wípé àwọn ọmọ méjèèjì bó ṣe nífẹ̀ẹ́ ara wọn tó wọ́n lè ò ṣe fìdílé méjèèjì lẹ̀ kó máa ṣọ̀rí ara wọn. Àgbà kí àgbà oyè mo fẹ́ o jèbùrẹ́ jèbùrẹ́ àwọn olùgbẹ́bẹ̀ gẹ́gẹ́ bó ṣe rí pé àwa àwò ṣàṣàlà ń bẹ lórí ìlú yìí ọ̀rọ̀ náà yà wá nítorí àwọn onígbàwọ onígbọ̀wọ́ báwo gbàwọ onígbọ̀wọ́ àwọ atẹ́ àwọ àfàyà jèbùrẹ́ abẹ tí ibẹ̀ orí olú babaláwo ni àtẹ́lẹsẹ̀ tí bẹ̀nà babaláwo ni kíkì pápákọ̀ràn tí ń bẹ ní bẹ̀bẹ̀ rẹ̀ rí babaláwo lòun náà bí orú bá mú abẹ̀bẹ̀ ní í ṣonípẹ̀ rẹ̀ jèbùrẹ́ àwọn olùgbẹ̀bẹ̀. tí ọ̀rọ̀ kan náà tí ọba rán gbogbo yìí kẹ́ ẹ wá sọ fún mi lọ. bẹ́ẹ̀ Àgbàkin gẹ́gẹ́ bí ìyálòde dákun Àgbàkin ẹ jẹ́ káwọn ọmọ méjèèjì yìí kó fẹ́ ara wọn torí pé obìnrin lèmi náà ẹ dákun ẹ jẹ́ kán fẹ́ra wọn wọ́n nífẹ̀ẹ́ ara wọn. ẹsẹ ẹ̀yin ìlú olóyè Àgbàkin olóhùn ọ̀fọ̀ olóhùn àbí Àgbàkin. àwọn tí ẹ pé kí n fi lẹ̀ yìí wọ́n ti bẹ́ gígbó lánàá wọ́n ti bẹ́ èèyàn mọ́ ọ̀rọ̀ náà ojú okun rẹ̀ ti lọ kò ṣeé tú mọ́ ẹ bá ń sọ fọ́ba ẹ pé ẹja ni kì í ṣàkàn ọyẹ kọ sọ bẹ́ẹ̀ inú bí Àgbàkin ni ìdálò òsèlú eégún nígbà òun olùkọ ọjà bó òsèlú kejì tí ìbá bínú tó bá rẹ ní bẹ ìbọ ni olóyè ọ̀tún ló dúró yìí wọn à ń sọ̀rọ̀ ti fún Àgbàkin bí àbó òwojú mi ni. Àgbàkin dákun jèbùrẹ́. àgbà oyè mo fẹ́ owó tìmọ̀ ní má ọ̀rọ̀ adéègùn
ẹ rí mo ti máa tó sàgbà kì kò fẹ́ sọ fún nǹkan lójú wa ni. ẹ̀yin ẹ̀ sọ. ṣé ban yín wà ń kíkì. bẹ́ẹ̀ni. ẹ̀kẹ́. àgbàkì báwọn òwò ọtún ẹ̀sùn ẹni ẹ̀sùn ẹ wá ọ̀nà rẹ̀ ẹ bẹ́ẹ̀ jà sí i. káńkẹ́ ìbọn. Àgbàkì àgbà oyè mo fẹ́ òrà àròjinlẹ̀ lórí ọ̀rọ̀ yìí kò sí mi. olórí. ẹbí tí ń ṣe tí. ẹ̀yin tẹ́ ẹ̀ mú kankan mo ti kan méjì ojú egbò ni wọ́n ń tì kágún ẹ̀yin. Tani. Láàjì kí ló dé? Báwo lè ṣe? Èrò sì bọ́. Bá mi rẹ̀ kọ́. Bá mi wà olórí ẹ̀ṣọ́ nìkan lórí mi. Olórí ẹ̀ṣọ́ nìkan sọ lórí ẹ̀pọ̀ ọkọ̀ ọjà rẹ̀. Gbogbo nǹkan tá à ń dọwọ́ bò ó yẹ kí a ṣe ṣe kí ni? Mo bá mi jẹ. Àyíkò jẹ́ àṣẹ, àlàyé jẹ́ àṣẹ, bẹ́ẹ̀ ni jẹ́ àṣẹ. Ọmọbìnrin náà ti mú ara wọn lọ ní. Jẹ́ àṣẹ. Ẹ̀rù ń bà mí sùn báyìí báyìí. Àwọn obìnrin ẹ̀yà mi ń já o. Kí n mọ̀ bọ̀ lóòótọ́. Ó ti dọ̀ ojú pé ìgbọ̀kùn òye ń gbà tọ̀. Ìgbọ̀kùn òye mi lé ọ̀dọ́ nìkan lórí mọ́ ọ̀bọ̀ jẹ́ àṣẹ. wọ́n wá pé àgbà kí n fìbọn lé o. n lé mi nìkan kọ́ sọ ọ̀gbọ́n ni ọ yìnbọn fún mi mo sì kú. ẹyin ó pa ọ pátápátá. ikú tí ń pajú bá ẹni owó ńlá ní ń pa fún yẹn o. sọ gbádùn. ọ̀ ń jẹ́ kó yé mi dúró tí n bá gbọ́ yé ọ̀ sọ fún mi pé àgbà kí n fẹ́ pa mí nù. ẹ̀kọ́ ti fojú mú mu. bẹ́ẹ̀ ni òsì náà ò jẹ́ ìpalà gba ẹnìkan ipa wo. tí ìbá ṣe pé kan ṣàgbà kan yọ kí la gbé kí la gbé. Aládé mo fẹ́ rí ọ. aya ọ̀rẹ́ mi. aya mi ṣùgbọ́n ọtí kù ọtí ọkọ̀ òkú ọkù bá kan ṣé ọ̀pọ̀ ọ̀rọ̀ mọ̀ bá lórí ìjókòó. o ti ṣe ní tí ò dáa fún o ti sẹ́nu. èèyàn fún ni ọ lọ́rẹ́ bá. kẹ̀mí ní sí ọ. amúbíayá o tiẹ̀ rẹ̀ ní tiẹ̀ túra ká wọ ọ̀rọ̀ ọmọ bá ń bẹ̀ ń ọ̀sùn à ń ṣe báyìí kí ló dé. Aládé mo ti fẹ́ra kù. yéè mo kú ọ ọ̀sẹ̀ kí ni. Mo fẹ́ra kù. ọ̀rẹ́ mi mọ́bìnrin òjé. ayọ̀ mú gbọ́ o. kí lọ gbọ́. Mo fẹ́ra kù. sọ ti pálẹ̀ mi ti bàjẹ́. ìwọ mọ rí kó mọ kó kiri ẹ kú oríire. sọ gbádùn sọ gbọ́n tó sọ ni. ṣé tí ò dá ló sọ ni. ọ̀rọ̀ burúkú ni. olóhùn fẹ́ra kù. ṣé kò sí mọ́tà sí sọ́yà yín. kò sí nǹkan kan tí ó ṣẹlẹ̀. dànù aya mi yóò dáa fún ẹ ọ jèrè oríire ọkàn wo inú tó fi sóyún ọ fi èyí rẹ gbọmọ pọ. ṣe máa dúrà lẹ. wá wò fi rẹ lọ́kàn balẹ̀ o tó ti gbọ́ kò sí nǹkan kan bó ṣe lóyún wẹ́rẹ́ yìí ó bí wẹ́rẹ́ bẹ́ẹ̀ náà ìwọ máa lé ń tẹ̀. Kí mọ̀ lọlé kò sí kí mọ̀ lọlé tè wá nǹkan ṣe sí o sọ́mọ kí bàbá mi rò pọ̀ òun náà mọ̀ sálàyé fún un bàbá rẹ̀ rò ó pọ̀ ìwọ tó ṣe pé yóò wá yanjú sí i bẹ́ẹ̀ ni òsì láwọn oje mo sọ fún mi bàbá rẹ̀ yìnbọn pa mí mo sì kú ọba dé àyín sẹ́yìn ní ìsẹ̀yìn ọ sọ fún mi pé kí ìfọkàn mi balẹ̀ kí bàbá rẹ̀ kúkú pa mí. mo wà lẹ́yìn rẹ bí. irú àdáadáa wo ló ń sọ báwọn. ṣé dúró ṣé ìwọ gangan ló ń bẹ lẹ́yìn mi ni àbí bàbá rẹ̀ ọba. àwa méjèèjì ẹ̀yin ìwọ àtọ́ba èmi rè bàbá mi náà rè. wọn sì ní pa mí mọ́. wọn ò sí nǹkan tó ṣe wọ́n wá wọn gbọ́ o a ṣe ìyàwó yín láriwo a pariwo tá yóò gbọ́ tọ́run mọ́ tọ́run bá tún wá gbà ká pariwo a tún máa ṣe lórí kókó bẹ́ẹ̀ ni. ẹ ṣe lóní kókó. bẹ́ẹ̀ mo sọ ẹ mọ ìdá ẹ já lọ jàre. lórí ìbúsà lọmọ ọba yìí kí n mọ̀ kí wọ́n sì yàn ọ́ lọ́rẹ̀ kí n mọ̀ kí wọ́n yàn ọ́ lọ́rẹ̀ ó sàfẹ́ bá tẹ̀mí jẹ́ kọ̀sílẹ̀ ó dà ẹ já lọ. Kábíyèsí bàbá mi ọba dádì owó ọba tó tẹ̀pá ìlẹ̀kẹ̀ ọba àwọn ọba gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti ṣe ń sọ fún mi kí n rèé mọ́kọ wálé bàbá mi ti rọ́kọ tí ń pè. Adéṣẹ́wà ọmọ ọba
ó kábíyèsí. Mo fẹ́ kó rántí pé ọmọ ilé ọlá ni o. Ọmọ tí wọ́n pè ní Sùlọ́kà ni o. Ọmọ inú ọgbà ló sì jẹ́ ọ̀gbọ́dọ̀ sí súyọ́. Dákun, kí lorúkọ ọkọ tó olórí tó fẹ́fẹ́ àti pọ́mọ ìlú wo ni? Adéyínká ọmọ ọba ni nílùú òdì kejì. Ọmọ ọba lọmọ o. Ó ti dára, Adéyínká ọmọ ọba. Ó ti gbọ́ báyìí tọ́rọ̀ bá kàgàdà gbà ó níbi tí a kọ̀rọ̀ tèwé sí. Ó ti gbọ́ tiẹ̀ ọgbọ́n lọ́ọ̀rì bá ń bóyá lọ́ọ̀rì bóyá. Ọ̀rẹ́ mi ogun ti dé ẹni tí bàbá ní kí Ifákẹ́mi má fẹ́ ó mà ti lọ ní oṣù. Èwo ni yé kọ́ ni mò ń bá ọ sọ bó ṣe gbà mí ni o èmi láti ṣe sí. Èmi ò kó sínú ogun àgbákin o, èmi lọ lé mi nù o. Ọ̀rẹ́ mi ẹ mà gbà mí ọ̀rẹ́ ni àfọ̀rọ̀ lọ ọ̀rẹ́ mi wá kémi nìkan bá ń ṣèlú wà. Adéṣẹ́wà ọ̀rẹ́ rẹ̀ ṣé o rí ọjọ́ ìgbéyàwó rẹ̀ yóò má láàrin rẹ̀ tó fẹ́ gbọ́. Mo ti lọ ṣètò fáwọn ẹlẹgbẹ́ wa tó kù nípa ìgbéyàwó rẹ̀. Kódà aṣọ táwọn ìjọ̀nà ìlú ìdíkejì láti fẹ́ lọ pẹ̀lú ènìyàn. Kí ló wá ń bẹ̀ lẹ́rù Adéṣẹ́wà fọkàn rẹ̀ balẹ̀ kò séwu. Sóòrì ọ̀rẹ́ mi ẹ̀rù ló ń bà mí. Sọ mọ̀ pé Adéyínká ọmọ ọba ọkọ tèmi Adéṣẹ́wà kan ṣoṣo nípòdì kejì lóun ti ń bọ̀ wá. Ẹ̀rù sì ń bà mí tó bá fẹ́ mi sí yóò fẹ́ mi lọ sí ìlú òdì kejì lọ́hùn tí èmi ní wàá máa rí ẹni gbogbo ìgbà mọ́. Adéṣẹ́wà ọ̀rẹ́ mi ẹ̀mí ló ní ìsọ̀ fún wọn. Ẹyẹ lé ní mí tí ò bóni lè jẹ tí ò bóni lè mu kó wá dọjọ́ ọkú kó wá ló fẹ́ yẹ wí. Èyí ló fi ọ́ lẹ̀ èyí ló fi ọ́ lẹ̀ nígbà kan sórí ó bá ti ń lọ báyìí èmi ló rí bó lọ báyìí èmi ló rí kí ló wá ń bẹ̀rù fún tó fẹ́ gbọ́ ń ṣe ní nǹkan fèmí àti ẹ̀sìn bí ìkọ́ náà kí sì ń ṣe mí nìyẹn kí sì ń ṣe mí nìyẹn Adéṣẹ́wà. Mariaba. Ọ̀rẹ́ mi báwo wà ní tí ọ̀pẹ balẹ̀ ń sìn báyìí ní ìsìnbà kò sí ọ̀rẹ́ mi ọmọ ọba kò sí. ọmọ ọba Adéṣẹ́wà bá ń sọ fún ọ̀rẹ́ ẹ̀ kó fún mi láyé ìyá ní gbólóhùn. Ayé ni ní gbogbo àgbà yìí kò sólúwẹ̀ nǹkan kẹ́ ni ẹkùn ọkọ ìyàwó bẹ́ẹ̀ ni. Ọ̀rẹ́ mi ò lè yẹba nítorí bí ìdí bá fà ìkarahun ni a sì tẹ̀. Sọ́sọ́ ohun tó fẹ́ sọ. A máa sọ àwọn ìkòǹkò lójú ọlọ́rọ̀. Ó wù mí ká máa jọ ṣe wọléwọ̀de ká máa fọ́ra wa. Sórí ìyẹn òkú ọ̀rẹ́ mi ò sì gbà mí. Adéṣẹ́wà fọkàn rẹ̀ dànù. Ayé àbọ̀rùn àbí kí ni wọ́n pè é. Káàbọ̀ alágbàwí. Ṣé o máa pé o Adéṣẹ́wà nínú ìlú wa yìí àbí o mọ́kọ rẹ̀ ní òdì kejì lọ́hùn tó fi wá jẹ́ irú ìwọ gan-an ní ó kù tó fẹ́ Adéṣẹ́wà. Ìjó dandan alágbàsọ èyí sọ́kàn ẹ̀ nù má fi lomi dá sí ilé gbogbo lẹ́gbẹ̀ẹ́ èyí sọ́kàn ẹ̀ nù tí wọ́n fi ẹ̀ ṣé wọ́n lọ́mọ ọba ìwọ lọ́mọ ọba báwọn ẹ̀ ṣe mẹ́rin ikú oníkúlẹ̀ yẹn ti kó sínú báyìí ṣé wọ́n mọ̀ bá sọ wé ọmọ àlè olórí ibú àbó olùsí ike ọkàn. eléyìí níwọ ìwọ ayé àbọ̀rùn àbí kí ni wọ́n ń pè é àyà máa kù ẹ́ gan-an kódà o ò ní bẹ̀rù kankan bó ti yí mọ̀ ó kéré tó. Sóòrì ìjọba tí bá tún gba ọ̀nà ẹ kọjá sóògbàdùn ìjọba tí bá tún gba ọ̀nà ẹ tó dá dúró ìfìwé ìfìwọ̀n ìlà
ìdí ìsọ̀rọ̀ bàbá mi fún tó ṣe ẹ dákun ẹja lọ. dàbí àpò ẹwà ìwọ olórí búlù wa ṣé pàdé ọmọ ìkùlé wa kẹ. ìkùlé ìlú ìkùlé ìlú mo ti sọ fún ẹ tẹ́lẹ̀ o. Apá. Bàbá ní kí n lọ gbé àlàdé tó fún Fákẹ́mi lóyún wá nísinsìnyí bẹ́ẹ̀ ni. Ẹ̀yin ẹ̀ṣọ́ ẹ tẹ̀lé mi. Apá ò jílé mú. Ẹ máa lọ. Bẹ́ẹ̀ ṣe bá kọjá mọ́ngàn. Bẹ́ẹ̀ ra kọjá mọ́ngàn. Ẹ máa lọ ẹ bá mi ní. Àgbàlẹ̀ lọ tẹ̀ bọ̀ tẹ̀ pé bàbá sẹ́kìrì bá já lọ́rùn àwọ̀ ò ní tọ́jọ́ kábíyèsí máa ń wọlé mi ràn. ó lóun ò tiẹ̀ fẹ́ rí wọn rárá kó wọn fẹ́ àwọn méjèèjì. tá a bá ní boró ní ọ̀rùn tó bá ṣẹ́yìn tó lọ retí pọ̀ mẹ́rù ó dòfò fáwọn mọ̀lẹ́bí tiẹ̀ mọ́ náà. Mo kú ẹgbàá mi o yé olórí burúkú náà èèyàn yé o yé. Ibà ọmọ bá ẹgbàá mi o sì gbọ́ ọmọ bá lẹ́sẹ̀. Múra ní sèwà wà. Ó tẹ̀lé àwọn ọ̀rẹ́ ẹ̀ jáde. Ha! Ọmọ bá ní. Ìmọ̀ náà ni a ṣe tá a bọ́ ni. Ẹgbà mi o, wọ́n ti pa ọmọ bá lẹ́sẹ̀ wa o, wọ́n ti pa lẹ́sẹ̀ wa ọmọ bá o, pé gbogbo àwọn abúlé ẹgbà mi o. Ọmọba. Ha! Iná ti jó lóko. Iná jó lóko mọ̀jàlá délé lóró yìí. Tẹ̀sẹ̀ o! Ha! Ha! Iná ti bọ́ sí lásán. Iná bọ́ sí lásán. Ọwọ́ ọ̀bẹ lọ́bẹ̀ fi ibẹ̀ su àwọ̀ ogun ọwọ́ ni gbóúnjẹ fẹ́nu ẹsẹ̀ mi ò tìrì gọ̀gọ̀ ni mo mú rí gbá àbùsọ̀ mọ́ tìrì gọ̀ ojú mo mú ọ̀ràn kankan dírodíro àkàí mà gbá o ẹlẹ́sẹ̀ mọ̀gbé ọ̀ràdà ní ẹ̀. Dúró báwọn tàṣẹ tíná mo fi bọ́ sọ̀rọ̀ mo ní ọdún báwọn táwọn ìwárí ìpèjẹ́ lámọ̀gbó wọlámọ̀gbó lódúbàmù wòsàn tí ibà sí ilẹ̀ ń sòwò ìjàwó kólójò lódúbàmù alágbà níbàbọ̀ ìlàgbogbo àmàlẹ̀ kan lé àìlágbogbo àmàlẹ̀ kan lé níbàbọ̀ ìlànà gàràgà kámàlẹ̀ kan jà àìlànà gàràgà kámàlẹ̀ kan jà níbàbọ̀ ìgbàwò rẹ̀ gẹ̀gẹ̀ ká bá fọwọ́ ẹ̀ tíbi ká gbéra ọbẹ̀ tẹ́lẹ̀ yìí. Ọba ni labalábá rẹ tó bá fúnná dá aṣọ rẹ ó gbiná mo ti rí ọtán o ti ń kan lẹ̀kùn ilé ikú àbí bẹ́ẹ̀ kọ́ èmi lọ ń ta fàájì ọ̀run ló ti gbà. Kábíyèsí alátẹ̀kẹ́jì òrìṣà ẹ kú àtẹ̀mọ́ra ṣe rí ọ̀rọ̀ tó wà nílẹ̀ yìí n ò lè ní ẹ má rò láròjù torí pé àkíyèsí lágbàlagbà ni ó ṣe bí òwe ló wà. Wọ́n lágbà tí ò lákíyèsí ni máa sọ inú gbódilé inú gbó èsè léèyàn gidi àwọn ọ̀bọ àyà òun nàkí ní gbénú gbó. Àkíyèsí tèmi wá ń fojú àgbà lù gẹ́gẹ́ bí olóyè ọ̀tún tẹ́ fún lóyè tó máa ń tọ́ yẹ kó ṣe àṣìṣe ni o àṣìṣe ni kò lè mọ àwọn àkókò wọn pa wọn wá o. àwù olóyè ọ̀tún arọwà wo ló fẹ́ ṣe fọmọ tá a fi ìyá rẹ̀ bóyé mọ́já ìbéèrè rẹ̀ àkọ́kọ́ ni ṣé o ṣe ọ rí odidi ọmọ láì ṣáàbọ̀ àwù olóyè ọ̀tún. ẹ jẹ́ a ní sùúrù o
elédùà ló lè bá wa tó ọ̀rọ̀ yìí o elédùà ló lè bá wa tó o torí níjọ́ kìíní àná nígbà tí kábíyèsí pe àgbà akin wípé kó fáwọn ọmọ méjèèjì lẹ̀ kí wọ́n fẹ́ra wọn kò gbọ́ o tó bá jẹ́ pé ó gbọ́ngbà náà àwọn ọmọ yìí ò ní wá orúkọ tuntun wá fún o kó máa wá jẹ́ abániwọ́ràn bá àrídá o. ntẹ́mi wá sọ gan-an nu àìsí ọkọ̀ gbọ́kọ̀kadà. ẹ ṣe ẹkú dárò mi balógun àìlọ́ba ká lójó béèyàn bá lọ́ba tó bá lójó ọ̀fẹ́rẹ́kú ní gbẹ́rù wọn lábàdí balógun àṣẹ ni mò ń pa ọba kì í dábàá bọ́jọ́ ṣe yọ lónìí tí fákẹ́mi ọmọ àbákin tó bọ́jọ́ yọ bọ́jọ́ bá ti ń wọ̀kùn mo fẹ́ kọ́ bọ́jọ́ wọ̀kùn lọ́ọ̀rẹ́ gbẹ̀mí lẹ́nu ẹ̀. aṣẹ́wájú kábíyèsí. ṣeun sínú ẹ̀. wọ́n mú ọmọ àgbà akin wọ́n pàdánù máa wo gbogbo bí ṣe ń dárúgúdù lẹ́nu ìlú o. àgbà akin rí i pé wọ́n mú ọmọ ń balẹ̀ tán òun náà ṣe méní ṣe méjì ó pe gbogbo àwọn ẹ̀ṣọ́ rẹ̀ ó ní wọ́n máa bàlújẹ́ ó ní wọ́n máa pa kúkúrú ó ní wọ́n máa pa gúngùn ó ní wọ́n máa poyún inú kí wọ́n máa pàṣẹ. ọmọ mi dàrí. Ṣàngó! ẹ ti dáràn. òfò ti sẹ́yìn. ẹ ti sòfò. ọmọ mi. òkú obìnrin ọ̀gbárawú ayé ọkùnrin ọ̀gbálẹ̀ lọ́fìn ọjà wùjàwùjà sáà tààtà ní tàwọn lẹ́nu ẹ ti kè mọ̀ ẹ ti rí ìfín ẹ̀yin ẹ sọ ẹ káàyàn tó pọ̀ ẹ jáde láàrin ìlú ẹ pẹ́ kékeré wọn mọ ẹni mú nẹ́nẹ́ gbàlagbà bí àbírọ̀gbàdà ẹ pẹ́ sọ wọn sọ bí ọmọ kan tẹ́tẹ́ gbogbo ẹni tó bá ti bàlágà ẹgbẹ̀mí ẹ̀ ọkùnrin tó bá ti bàlágà ẹgbẹ̀mí ẹ̀ ẹsẹ̀ wọn sàkà jájí gbogbo ẹni tó bá dùn yín lọ́nà gbẹgẹ má ṣe yìí ẹ̀fọ́ tó ṣe lójú ẹ̀dẹ̀ ṣe lójú. ẹ̀fọ́ kàkàlù ẹ̀tẹ̀ wọn lójú mọ́lẹ̀. ìwọ ń tiẹ̀ dílé mú ẹ̀yin méjì ẹgbẹ́ bí ìwọ tẹ̀lé mi. pamọ́lẹ̀. olúwawo. ṣé àgbà kí wọn mọ̀ wípé ìdálù níṣèlú ni àbí ọ̀pọ̀ wọn mọ̀ wípé ọmọ yìí ti fẹ́ra kù kíkú tó mú un lọ. àgbà kí n mọ̀ ìlú kò kàn mí làgbà kí n lù ìlú bílù bá lè tú kó tú ló fẹ́ lù. olúwa ságbé ọ̀la ẹ pẹ́ fún wa sẹ́rí àfinipé ní àfihàn pèèyàn tó máa roko sọ́bà ń tẹ́wọ̀ lù agbá kí agbára òjò rè gbóhùn òwòlé ẹ wá wòrò sàṣàlà nígbà. bẹ́ẹ̀ni má jẹ́ ká ká òwò àkàyìn lórí ọ̀rọ̀ yìí mọ́ ọmọ tá a kúkú ń wí náà ó kú ti wà lákàtà wa ní gbòdì ẹja bẹ̀rẹ̀ ètùtù ká ṣe ń kọ́mọ́ kóbó. ẹ wò ó ifá kan sọ̀rọ̀ ó ní ọ̀wọ́n rí ṣògbè ògbè ṣọ̀wọ́n rí babaláwo wa ṣe bí ojo àwọn àgbà ìṣègùn wa ṣàìgbọràn àwọn amọ̀jẹ̀sí àwọn kéékèèké ní gbọ́ṣẹ́ èṣù tí sọ pé àwọn ò gbọ́ irú àwa awo àgbà báyìí bá rí wọn àárín wọn rí wọn.
àgbà kí n mọ nǹkan tó ń ṣe èyí tó dùn mí jù náà ọ̀rọ̀ yìí nígbà tí kábíyèsí pè mí tó ní kí n tẹ̀lé àwọn olóyè dé ilé rẹ̀ kí n lọ pẹ̀tù sí lọ́kàn tó lé wa bí ẹ̀rọ èmi sì ti wá wò wípé ẹni tó mọ ibi tó ọ̀rọ̀ ń wò sí ọ̀tá ọlọ́rọ̀ ni gẹ́gẹ́ bí kékeré àwọn ṣe wí ìlódù ló kọ̀ọ̀kan lọ sí. ẹ̀gà ṣúṣú ojú àwo pé ẹkùn sọ̀rọ̀ ajá ò gbọ́dọ̀ gbé. ó ṣe mí péré péré péré. bó ti ń ṣe ọ́ ló ń ṣe mí ọmọ ìyá mi. ó dáwó ó dìmùlẹ̀. ó dáwó ó dìmùlẹ̀. ó dáwó ó dìmùlẹ̀. tódó bá dé o. kò gbọ́dọ̀ ríta. ó wá dàjọ lọ. ó dàjọ bọ̀. àwọn ò gbọ́dọ̀ sí lọ nílé àwọn ọ̀rẹ́ mi. ṣẹ́ẹ̀sì. kò sí ọwọ́ ẹ̀ṣọ́ àgbà kínní wọ́n ti mú wọn ti fọ́ kásìlú wọ́n ti pa kúkú wọ́n ti fọ́ nígbà. ẹ ṣe mi nígbàlẹ̀ ló máa pọ̀ olúmọdé kó mọ bí wọ̀ kó gbà ẹ ṣe mi ẹ ṣe mi mo gbà ẹ ṣe mi ẹ ṣe mi ẹ ṣe mi. torogini là bá gbé torogini là bá lùkù ọ̀sán gangan là ń pe lẹ́kùú ìsìnkúsì là ń sin ajá ìsìnkúsì là ń sin wọ̀fà ìwọ̀fà kan ò ní dàgbàdàgbà kó lóun ò sí olówó tòun mọ́. ìgbà arúmọlẹ̀ olúkọ̀tún mo pè yín ìgbà arúmọlẹ̀ olúkòsì mo pè yín ìgbà arúmọlẹ̀ àrígbùngbùn ayé yìí mo pè yín ẹ sọ̀kalẹ̀ sáàrin ẹ̀yin ẹ wò mí ẹ̀yin èèyàn mi gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀ pé ètùtù tó yẹ ńlá wá ṣe fún arábìnrin yìí nígbà tí awóyẹmí ti wà lójú ètùtù lọ́hùn tóun ti ń bá ètùtù lọ kò nítorí wa bàjẹ́ o ọlẹ̀ ẹnu rẹ̀ la gbọ́dọ̀ yọ gẹ́gẹ́ bí mo ṣe wí torí gbogbo alamọ̀pọ̀ ọlẹ̀ ẹnu rẹ̀ ò gbọ́dọ̀ bá wa sọ. bẹ́ẹ̀ni ó ṣèwò iṣẹ́. ẹ wá wò mí nítorí kálukú wa bá lè wí ẹ̀jẹ̀ á bẹ̀rẹ̀ sí ní wí. olúwo ẹ gbọ́dọ̀ tí bá sọ ni nígbà tó rùn mí là ń bọ̀ wálé ayé ó ní mo rúbọ kú mo rúbọ àìsàn mo rúbọ àṣẹrí ó yá ikú kó máa lé lórí wa kékeré ó yá ikú kó fìlú wálẹ̀ báyìí àìsàn kó fìlú wálẹ̀ àkúfà kó fìlú wálẹ̀ ẹ tó ní wọn ní olúbìkí bẹ́ẹ̀ ló kọ́kọ́ jáwé gbó tó bìkí bẹ́ẹ̀ ló kọ́kọ́ wá gbó àtẹ́lẹwọ́ mi ò tó alúbẹ̀bẹ̀ àtọ́rọ̀ fi alúbàbà tó tó àtòsórí akó wá dàṣẹ báyìí o tó náà náà sáyé tètè báyìí ní wojú ọjọ́ àníbẹ̀rẹ̀ báyìí níwò ẹ̀bọ́n náà sáyé mílẹ̀ báyìí tó kété ire nílẹ̀ pélepè kó máa gbẹ́nu mi sàṣẹ ó yá nínú ìlú wáyá. ǹjẹ́ ikú bírímù bírímù òkùnkùn bírímù bírímù òpè pépèrègún ní ṣàwọ̀ òpè pépèrègún ọkùnrin yẹ̀rù ní ṣàwọ̀ ọkùnrin yẹ̀rù ikú níjọ̀sán òkété níjòrú ọ̀nà kan náà ni wọ́n ń tọ̀ wọn ò fi ojú kanra wọn ẹ wò mí orúre àwa lọ̀sán láti sin iná àgbọ̀dọ̀ fojú kanra wa mọ́. wọ́n jí kíní márùn gìnìgìnì wọjà wọ́n ní a kì í ṣákẹ́ndú lọ́gbẹ́ a kì í di àmọ́ yé lókun a kì í rí padà láre ṣinṣin ǹjẹ́ gbogbo aráàlú yà dẹni ọ̀wọ̀ lónìí o ọ̀wọ̀ kókó la fi wọ́gi ọ̀wọ̀ òrìṣà la fi ń wà fífi tí àfífín ló fi ra rẹ̀ jù sóríṣà tó ifá kẹ́mi o ikú kó máa rí wa kété lẹ̀ yìí o àrùn kó máa rí wa kété lẹ̀ yìí o tó o bá ti lọ o gbọ́dọ̀ padà wẹ̀yìn ikú kó máa lọ ọ̀gẹ́rẹ́rẹ́ ọ̀rọ̀jídégé bá lórúkọ à ń pè fún ọ̀sán fún mọ́tí lórúkọ à ń pò sí àwọn ẹ̀kọ́ náà lórúkọ à ń pè àṣírí kó máa lọ gbogbo ọ̀fọ̀ gbogbo ikú gbogbo àrùn tí bẹ́lẹ̀ yìí bóyá kó máa lọ lónìí bóyá kó máa lọ lónìí bóyá kó máa lọ lónìí. láti bó bàbá rẹ ńkọ́. bàbá mi ò sí ilé. ẹ á jẹ́ pé wọlé ó bá kú bàbá rẹ kú ni o. bàkú kẹ sẹ́yìn ò mọ̀ pé lé ikú gan lẹ́wà yìí. kábàdì ó ti gbàgbé ni bàbá aráàdàn àwọn olè ṣé kò mọ̀. lè ti dẹ́rù ẹ̀ wò. jẹrẹ yín ti jẹrẹ ẹ ti jẹ̀lú ẹ̀kùn ẹ ti dókè ẹran jíjẹ. ẹ dúró ẹ dúró ẹ wò bí òjijì ni mí kálọ̀bá sán nínú gbọ́ tí gbọ́ ti jù àmì títì kí jìnnìjìnnì má bò yín. ọ̀ya ìwọ tiẹ̀ tọ́kẹ̀tẹ̀ bá forí lọ́gbọ́ ànàmútọ̀gà wọ́n ní gbóhùn má lọ bẹ́ẹ̀ mo ní kó má lọ má lọ. irọ́ bẹ́ẹ̀ irọ́ ló pa
bádìrẹ bá ṣe kí n tó bá fapá lupa iṣẹ́ ni yẹ̀yẹ̀ sọ èmi mo dùn bẹ́ẹ̀ ni àwa sẹ́yìn ní tirẹ̀ gbọ́dọ̀ bá bọ̀ bí. wàá gbọ́ o ó dá mi mọ̀ ni balógun ò sí nílé balógun bẹ́ẹ̀ lẹ́ni èmi fúnra mi ẹ̀dọ́ ẹ̀kún ni mí tẹ́sí sí bá jẹ́ síbẹ̀ ọ̀run lálá nífi yọ lẹ́nìí nǹkan tí mo bá jẹ́ ọ̀yá méjèèjì ẹ̀ parapọ̀ ní. gbọ́dọ̀ sọ. abáde èṣù ni kò sẹ́ni tí fi ń jóògùn. apá. padà ní. ó ti yé mi. padà ní. padà ní. padà ní. Ìwọ. padà ní. Ìwọ. Ìwọ lọ. padà ní. wọ́n ti mú wọ́n ti mú. ẹyin wọ́n nu ẹyin wọ́n nu kẹ́ yéé ilé jọ mi. ogun ọjà mi lájò mọ́ ilé lógún tí wàá kà mí mọ́. alóòjọ ọ̀rọ̀ eléyìí wò ó dá mi lójú àgbà kí ló pàrọ̀ kò kù sọ́wọ́ sí mi ó ti pé ṣoṣo dandan ni wàá rí ìjà ṣoṣo mo fẹ́ kó mọ̀ o mi ì dáṣẹ́ ara mi jẹ́ o ìlú ló rán mi níṣẹ́ o ìlú ló rán mi níṣẹ́ ẹ̀yin ẹ̀ṣọ́ yìí dáa ẹ̀yin ẹ̀ṣọ́. kábíyèsí àgbádùn yín nu ilé mọ́ èmi ayò gbádùn yín àwọn ọmọ ò gbádùn yín ṣé lórí ọ̀rọ̀ Àgbàkin náà kò sì wù mí kọ́rọ̀ ìlú kó dí ọ̀rọ̀ inú ilé lọ́wọ́ o. ṣé kò tó rò Àgbàkin ẹ̀wẹ̀wẹ̀ kí ló fẹ́ sọ rẹ̀ dà ọmọ sí o ọmọ sí o wọ́n ní ìtòótòso tó lóun ọ̀faratigi ẹ̀fùfù lẹ̀lẹ̀ ní òwò àkàbà faratilẹ̀ faratilé àkàbà tó bá faratilẹ̀ tó lóun ọ̀faratilé lúwa irú àkàbà bẹ́ẹ̀ ni bá rẹ̀ ńlẹ̀ pẹ̀rẹ̀ngàdà Àgbàkin ẹ̀wẹ̀wẹ̀ àfiṣe ẹkú rán ní sọmọ rẹ̀ Àgbàkin náà sì padà lọ rí pa ẹni ọ̀pá lọ́mọ lẹ́ni tó jíṣẹ́ ìlú sí o bá di Àgbàkin bá ṣogun tó bá ṣọgbọ̀n àgò ní òde ọgbọ́n tá a fi joyè kò tó ì tá a fi tùlù àwọn bàbá mi ọkọ mi lọ́gbọ́n tí wọ́n fi mú wọn sì mú so báyìí tó bá gbọ́n bí ifá tó mọ̀ bí ọ̀pẹ̀lẹ̀ ògún dábèdè ṣe jù bẹ́ẹ̀ lọ ifá lọ pa ẹnu àròsọ. kábíyèsí èmi àtàwọn ọ̀rẹ́ mi àwọn òde lọ́la ewu sì ń bà mí mo fẹ́ kẹ́ ẹ fún mi ní olórí ẹ̀ṣọ́ kan àti àwọn ẹ̀ṣọ́ bíi 5 nítorí pé wọ́n ṣe pẹ̀gbọ́n mi kó má bàa pa èmi náà. ikú kì í pẹta lójú ràn ìdágìrì tó lè jámọ́ lẹ́yìn ẹkùn tèmi èyí tí a mú mu fún ọ ní lórí ẹ̀yìn tẹkù ẹ mọ lọ́wọ́ dọ́jọ́ alẹ́ ni bẹ́ẹ̀ ni orí kì í bẹkẹ mọ òwú tó o bá ti ń jáde lọ́la olórí ẹ̀ṣọ́ kọ̀ọ̀kan 2 ẹ̀ṣọ́ 15 ni kò tẹ̀lé ọ nígbà tó lóge ní ọba fi pàyà àgùntàn gbogbo ara rẹ ní òjìlẹ ọ lọ rí kò sí tí ó ṣe ọ tèmi ni pé kọ́ má pẹ́ wọlé o ti gbọ́ ní wípé bí kú bá ń pojú bẹ́ẹ̀ ni òkú ní ẹ̀bá fún mi o àwọn gbọ́dọ̀ pẹ́ wọlé àbí àwọn àpọ̀mọ̀ ọmọ dẹrú torí kí ni. àyè àwọn apẹ́ o àdìgbọ́n náà wá tí o. èèyàn bí ọ̀rọ̀ tiẹ̀ báyìí ó sọ̀wọ́n ọ̀rẹ́ rẹ̀ sórí nǹkan kan kẹ̀mí wà kẹ̀mí sọ sí mi lọ́kàn bí irun là ń bá bọ̀ sórí ọ̀rọ̀ yẹn ìtàn gẹ́gẹ́ ni o kò tó ń tá a yàgà sí lójútùú ni kò tẹ́ mi fáfá mẹ́kẹ́ wá fi wòwé yìí ọ̀rọ̀ kẹ̀mẹ́ dàbí àparò tí ò tẹ̀yẹ gúnugún tó wà lápẹ́ ogbó àwọn ọlọ́dẹjọ́ tí wípé kọ́ la gbìyànjú o kọ́ la dá ọjọ́ ọdẹ tòun sọ̀tọ̀ sótó ẹ gúnugún ni. ẹ lè ṣe é ṣe pé ìfàkẹ́mi ni báyé bá ń jẹ́ ibà ìlé lè tó sórí ọ̀rọ̀ fàkẹ́mi ìgbèjẹ́ forí ni ajé ó gbèjẹ́ forí kó gbà ká mú. ajá ni ò gbọ́dọ̀ gbàgbé lóore bágùtàn ò sì gbọ́dọ̀ gbàgbé léèrè
àgùntàn tó bá kọ ìrílẹ̀ igi ní ọjẹ́ ìlú ní kí ọ wọ́n ní yìn ọ́ lórí tọmọ rẹ tó gbèkúrú jẹlú ẹ bọ́ra ó fòdìdí ọmọ sí rúùlù wọ́n ní gbogbo wọn ti ń wá kí ọgàn ẹ̀rín lòun rẹ́ pàdé wọn gẹ́gẹ́ bí akọni bákọni olójú ẹkún ìlú ń dúpẹ́ lọ́rẹ́ o. kábíyèsí jagunjagun ni mí jagunjagun ni bàbá tó bí mi lọ́mọ kí ni mo ṣe iṣẹ́ ogun ni mo yàn láàyò a jẹ́ wípé èmi náà ó tún kọ nínú ìtàn lóyè láwọn tó fi ọmọ wọn torí kílò yìí lè tùbà kó lè túṣẹ tó ń fa sílẹ̀. ọ̀kárí ọkùnrin takuntakun lójú ìjà orúkọ rẹ ò ní parẹ́ o bẹ́ẹ̀ ni ìwọ náà ọkọ rẹ ọ wà nínú ìwé ìtàn lè pẹ́ nìkan bẹ tó fọmọ tiẹ̀ náà sí rúùlù kílù bàbá rẹ ọmọ bá bàjẹ́ àmọ́ ìlú panupọ̀ wọ́n sọ̀rọ̀ kan àṣẹ sì ti gùn bí mo ṣe ń sọ̀rọ̀ yìí ìgbẹ́ ẹbílẹ̀ wù ú tá a lọ dẹ kẹ́kọ̀ọ́ gbọ́dọ̀ dẹ odidi ìgbẹ́ ìlú ni ìlú ló ní gbogbo ilẹ̀ bó ṣe wulẹ̀ ọ̀fẹ́ tó àgbàdo àmọ́ òwú mẹ́ gbogbo tẹnu jẹ ní lálẹ́ òwú mẹ́ ìlú náà fún ọkọ wọn bẹ́ẹ̀ ni odidi ilẹ̀ ìbílẹ̀ wù ó di tiẹ̀ ẹnìkan kò ní bọ́ọ̀lù ó di tiẹ̀ ó di ta àrọ́mọdọ́mọ rẹ ètò ṣe tóbi jù bẹ́ẹ̀ lọ ọ̀kárí òní sílẹ̀ tẹ̀ òní síkójájẹ orí ẹ̀mọ́ ìṣèpè orí àfisísà ọ̀gángan ọ̀nà báyìí lára kì í sọ ìlú yóò gbé ọ. ẹ ṣe wo. ọ̀rọ̀ máyà lé kókó gbóhùn ẹ̀kọ́ ra ọ̀kárí ní mẹ́ta. iṣẹ́ ìlú. kábíyèsí lórí ọ̀rọ̀ àgbà akin tí mò ń bá yín sọ ni o onílùú òní pé ó tù àmọ́ kábíyèsí mo rọ̀ yín mo bẹ̀ yín ẹ dákun ẹ fẹ̀sọ̀ ṣe ẹ má bínú torá láṣẹ ni yín. bàbá mi ẹ dákun ó yẹ kí ló yà àgbà akin gan wọn pé olówó kò lóògùn adé ọba pé méjì okó wọn ó gbà kan kò lówó kò lóògùn ilé ọba pé méjì okó wọn ó gbà kan kò lówó kò lóògùn ayé ọba pé méjì tó lóun ó gbà kan bàbá mi tẹ́ bá wo àgbà akin bí ò bá tù yóò tún àfihàn. ẹ ṣeun ẹ kú ìdárò mi àmọ́ mo fẹ́ kọ́ rántí pé ọmọ ọba ni wọ́n ọmọ ọba kì í jagun bí ẹrú ọmọ ẹrú lágbà akin bẹ́ẹ̀ ni mo sọ ọba tó jẹ tó fi yàn lọ́lẹ̀ àtọba tó jẹ tó fi dà lọ́lẹ̀ orúkọ ọ̀kan ò ní parẹ́ nù lù bẹ́yìn ọba gbọ́ ìtàn nìtàn Báṣọ̀run Gáà lóde Ọ̀yọ́ bẹ́ẹ̀ bá gbàgbé Gáà ló gbà pẹ̀lú ọba Adégòólú lóde Ọ̀yọ́ ìtàn wọn ò sì jọra wọn ìtàn kan lèmi ń kọ yìí ìtàn kan náà làgbà akin kọ kò ṣeé gbéṣẹ́ gbé ara wọn a gbọ́dọ̀ jó kọ tó dùn lẹ̀ torí irú ẹ̀yin tẹ́ jọ máa tìyàwó wa báyìí àmọ́ àgbà akin ọjẹ màálù ó dópin ẹran àtòun àti gbogbo ẹ̀ṣọ́ ẹ̀ tó ní wọ́n máa pa kúkúrú wọ́n máa pa gúngun lu yìí ọba ìpé méjì láàrin ìlú ọba kì í pé méjì láàfin láìpẹ́ òjò ẹ̀sìn àgbà akin ló sú yìí láìpẹ́ ló bẹ̀rẹ̀ sí ẹ ṣe ẹ dúpẹ́ o ẹ ṣe mo dúpẹ́ o. ṣé ẹjìràgbà àràgbà ẹni lóòjọ́ ọ̀tá fà wọn pe èèyàn mẹ́fà ẹ̀yin ìyá ń bọ́lẹ̀ wà ní àsìkò tó ń fẹ́ bá yín sọ̀rọ̀ ọ̀rọ̀ mọ̀lẹ́ ẹ̀yin aláyé ò ń bọ́lẹ̀ wà ní mo fẹ́ rojú yín ẹ̀yin ọ̀sán àlùmọ̀ fìyà afẹ́gẹ́gẹ́ níyẹlẹ ijú ẹgbẹ́ ẹ̀jẹ̀ ní mọ̀lẹ́ ti pàtí ẹ̀ ní apanimọ̀yọ̀dà ẹ̀yin àtòrí jápá àtẹ̀tọ́jú òun àti inú òórùn ló dẹ̀ fún sóló nsálọ ẹ̀yin lẹ́wọ̀ ẹnu omi sálósáló òtítì bìrí oníbòsí òru ọdẹ ní sápò olóró àrọ nìmọ̀jà ní sápò olú ogun ejò kọ́mọlẹ́yìn yọyọyọ rèé jẹun ẹ̀yin ẹ̀wẹ̀dà ń wọ̀ ẹ́ á sí ibikíbi tẹ́ ẹ bá wà bẹ́ẹ̀ bá ń gbẹ lágbègbè méjì agbede kìíní agbede kejì agbede kẹta gbogbo agbede ibi tẹ́ ẹ bá wà nígun mẹ́rẹ̀ẹ̀rin gbogbo ayé mo fẹ́ rí yín ẹ̀yin ìyá ẹ káàbọ̀ ẹ kú rìn ẹ káàbọ̀ ẹ kú rìn àsìkò tó mo fẹ́ ràn lọ́wọ́ yín. Àgbákin kí o pè wá sí. mo fẹ́ yín mo fẹ́ ràn lọ́wọ́ yín ni mo fẹ́ kẹ́ tì í lẹ́yìn gbígbẹ kẹ́ ti fọwọ́ ti lé. Àgbákin àwọn àyà ti dẹ̀yìn ká o. Àgbákin bí gbogbo àwa lè yáyá yé ti dẹ̀yìn kan nù.
bẹ̀yìn kọ́ta ní abẹ́fẹ́ sùn lóòrùn ẹ̀fẹ́ jẹ yẹn kí sùn èmi máa ní ẹni jẹ ń tọ́jà lẹ́yìn ní wọ́n ta ṣé ẹ wá nǹkan fún mi jẹ rí ni àbí tí n bá rí ni mò ń fún yín jẹ ẹ̀yin lẹ́yìn dẹ́yìn ẹ̀yin òrìṣà lé mi ṣé ẹ rí wọn àwọn alájẹpẹ nínú ilẹ̀ bí ẹdìẹ ṣé ẹ rí wọn. ẹ ti gbà bọ̀dé ẹ ti gbà bọ̀dé. kí ni ká ti pè léyìí kéèyàn ò sí wò sùsù kó gbódìdí ọmọ lọ́wọ́ mi àgbà akin ọ̀sán rẹ̀ rí dágìrì ti jábọ́ lẹ́yìn ẹ̀kọ́ nítorí kí lu ọmọ bá a tù tí wọ́n jọba kéèyàn ò sí wò sùsù kó fẹ́ di ọmọ mi bọ́lẹ̀ ṣé mú ìgbésí ayé mi ní bí ni wọ́n gbàgbé pórí tí ó ń dàdé inú agorodẹ ní tiwa ọrùn tí ó lu èjìgbà àlẹ̀kẹ̀ nínú agorodẹ náà ni ìbára àdí tí ó sì lo mọ́sá di aṣọ ọba tí jí kóná yanranyanran inú ẹgbẹ́ ń bò lágbá kí ti yan rí tiẹ̀ rí lónìí ayé rẹ̀ ó bàjẹ́ àgbákin ó ti ránṣẹ́ pé kí rètí dájẹ́jẹ́ sọ́run ẹ̀rù fúnra rẹ̀ ránṣẹ́ pé lúbúlúbú ti bẹ lójú ọlọ́ tó o bá wá lọ pé bí ẹyẹ olúgbẹ́ tó mọ̀ràn bí àbábílẹ̀ ẹyẹ ìgbà mi tó ló gbẹ́jú ọmọ yóò gbénú karahun òní ni wọ́n mú ọ débi tí a ti ń nájà oògùn wọ́n fi ibi táyé fi kéré wọ ayé sí tí a fi rọ̀ wọ́n fi ràn lónìí ẹ̀yin àgbàgbà tí bẹ́ẹ̀ ló tún fẹ́ ibikíbi tẹ́ ẹ bá wà kéétì yín ọmọ ajá tó bẹ́ẹ̀ bá bẹ́ gbèrè òkun ẹ sáré tètè kẹ́ wá tẹ́ ẹ bá bẹ́ ní ìlà méjì ọ̀sà ẹ̀yin dà mo pè yín sí mẹ́rẹ́ntẹ́lú mo pè yín sí wọ̀nà mo pè yín sí mẹ́sì àgbò níbi tí ojúmọ́ ti mọ́ wálé ayé ibikíbi tẹ́ ẹ bá wà mo fẹ́ rí yín o ìbàlọ́wọ́ ẹyẹ ńlá tí jẹrẹyẹlé ìbàjà gòdògbò tí gbọlọ́gìnní láàdì bọ́lọ́gìnní bá gòkè àjà ojú rẹ̀ tó lé ojú rẹ̀ tókò ibikíbi tẹ́ ẹ bá wà kẹjọ wèrè wá ẹ̀yin dà níwájú. ǹlẹ́ o ọba Adédìgbà. ọba Adédìgbà ṣé ò sí o. ẹ̀yin ìyá èmi ni mo pè yín o ẹ̀yin lẹ sọ pé orí àpèrè yìí dùn pé kí n wà agbára kí ti pa mí lọ́mọ o mo sì fẹ́ lọ ọdẹ rẹ báyìí mo fẹ́ lọ rẹ gbé ti ẹ̀gún wọ́ bẹ́ẹ̀ mi ni mo nílùú bí pínlá pín fún ọba bẹ́ẹ̀ ló nílùú ṣoṣo méjì ó fojú kojú lónìí mo á fẹ́ kẹ́ ẹ lọ rẹ tẹ́lẹ̀ dèmí lọ́hùn ṣe é mọ̀ pẹ́yìn lẹ ṣàgàdẹ̀rùn fún bàlọ́fà tí fojoojúmọ́ ayé wáre ẹ sì mí lọ o ẹni tí mo torí ẹ pè yín nù. ó lọ rí àṣẹ ó bọ̀ rí àṣẹ torí olúborí ni ọ́. àgbàkì tí ń gúnyán tí ò fi tàwa àyà ṣe àwa là ó mú ẹyẹ wá gùn yẹ. bàgbẹ̀bàgbẹ̀ ló ń fò. ẹ ṣé mo dúpẹ́ àgbàkì o pàápàá tó lóun ọ̀sọ̀ dẹ́pẹ́já lọ́ọ̀rẹ́ sọ fún pé lọ́nìí ìgèrè tí ọmọ àmọ̀tẹ́kùn yóò dìtàkùn ọ̀dà yé àtúnwá kó tó fòwò aláǹtakùn sọ ọ̀gàràmílálẹ̀ oníkọ̀wọ̀n Ọ̀rúnmìlà èmi rẹ pàdé lónìí ayé ẹnìkan bàjẹ́ nínú èmi rẹ bẹ́ẹ̀ ni mo sọ fún ọ. àgbà kíkọ́ yìí èmi ní bàbá ó ti dáa olórí láyà náà oṣù wàá pàdé mi. kábíyèsí àti ọba náà lórí ìjẹ lọ́wọ́. èmi kìlọ̀ fún ọ mo tù ọ́ mo pa ọ́ mo ní o jẹ́ kógun ó sinmi ọkọ̀ olóòní jogun ó sinmi ni ìwọ ló tù mí ní abẹ́mi lèmi jù ọ́ lẹ̀. kábíyèsí ẹ̀rọ kòdòrò ọ̀rọ̀ àárín méjìlẹ̀ ti bá ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ jìn púpọ̀ tí ìbá ṣe báwọn ni ibi ọ̀rọ̀ ti bẹ̀rẹ̀ ó lè wúwo púpọ̀. ó bá wọn fẹ̀rẹ̀ mọ̀jò kó jíire nísàlẹ̀ ilẹ̀
Àṣàkẹ́ aya mi bá ti di abùsébùsè. Àrẹ̀mú ọkọ rẹ̀. Ìgbára ló rẹwà jù láàrin wọn. Mímí ló rẹwà jù láàrin àpò. Ọ̀kùnrin ló rẹwà jù láàrin wọn. Àrẹ̀mú ọkọ rẹ̀. Màá lọ sí bẹ́ẹ̀. Sọrí Àṣàkẹ́, tí n bá ti lè fẹ́ ọwọ́ sí i, kò sí obìnrin kankan náà bá wà tí n ti lè fẹ́. Lóòótọ́. Ọ̀rẹ́ wà á pọ̀ jù. Àṣàkẹ́, ṣé bí mo sọ fún ẹ pé mi fẹ́ rí wà tọmọkùnrin pọ̀ mọ́? Ìwọ, ṣé mo sọ fún ẹ pé mi fẹ́ rí wà tọmọ mi mọ́? Màmá mo nífẹ̀ẹ́ rẹ̀. Irú ìfẹ́ jàtijàti wo ni? Mi nífẹ̀ẹ́ ọmọdé. Ṣé bí o mọ̀ pé ọmọ alágbẹ̀dẹ ni ọ́? Ìgbàanì náà wọ́n ń gbọ́. Tó o bá ṣọ́ra rẹ, ìwọ ìran aláṣọ kan yìí, tó o bá ṣọ́ra rẹ, ì fún ẹ ní èèwọ̀ jẹ. Ó yá, ilé. Ìwọ ọmọkùnrin, ṣé o ní ọ̀rọ̀ gbọ́? Ṣé o lọ́rọ̀ gbọ́? Tó o bá ṣọ́ra rẹ, ì fún ẹ ní èèwọ̀ jẹ. Ìwọ jàtijàti ó yá. Màmá nífẹ̀ẹ́ ọmọdé yẹn ju ọmọ ìjáwá ẹ̀. Etí ẹ̀ di. Ìjáwá ẹ̀ tó wọ̀ ìjáwá. mo gbọ̀nà ìbúrú bàbá o tí n gidi wò náà ni ọ̀ọ́ni ti jù ú ó mọ̀ tán yín lẹ̀ yìí ni ó mọ̀ tán yín lẹ̀ yìí ni ọ̀fẹ́ gbọ́rọ̀ ni ní sì sọ fún ọ bàbá rẹ aṣọ kan ló wọ̀ tó fi sílẹ̀ o bẹ́ẹ̀ ni ó sì kéré jù nígbà tí ìyá rẹ bó bá máa lọ sọ́jà ìyá rẹ yóò rorò àbí kó faṣọ bora ni ọ sì ní tìjú ó jẹ́ ọlọ́pọ̀kùnso ọmọ sẹ́gìtà ni ọ́ èpo igi ló yẹ kó máa ná ní kì í ṣe ọmọ ẹ̀gbọ́n mi sọ́síwárí béèyàn bá nílé bàbá yóò nílé ìyá nítorí màá tún fi èdè ìlú iye mi màá fi bu ẹ wíkẹ̀ ní sóríire bẹ́ẹ̀ ṣíkọ́ bá oníranù tára rẹ̀ rákú ẹ̀gbọ́n mi ká ní mo èmi fúnra mi mo bá ọ bẹ̀ ìjà wẹ́wẹ́ ìtú ọ ni. àmọ́ síbẹ̀síbẹ̀ ó yẹ kó o mọ̀ pé o fẹ́ dijú bẹ́gi nù bá o bá ṣe sùúrù o ti bí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ́ odidi ọmọ mi ẹ̀mí rẹ tẹwọ́ tiẹ̀ bọ́ sọ́sì yọrí bẹ́ẹ̀. èyí ò kì í sọ́wọ́ mi mo pinnu láti pọ́ ọmọ ọba mo mọ̀ pé ìwọ ni mo pinnu láti pọ́ ọmọ ọba àwọn ẹ̀ṣọ́ mi ni wọ́n sì bọ́ ká mo mọ̀ yóò léèwọ̀ mo mọ̀ yóò léèwọ̀. àmọ́ rẹ ní sàṣìtà àbọ̀ ọ̀dà ọmọ balógun tó tún lọ rè pamọ́lé ńkọ́. kábíyèsí àìmọ́sẹ́ ń kọ́ ọmọrogún balógun ló jẹ́ torí bomi gbóná. ọmọ ṣe wà gbà kí ọmọ ṣe o àmọ́ o ti torí ọkàn o ti gbẹ̀mí ẹgbẹ̀fà ọmọ iye àwọn èèyàn tí wọ́n ti bọ́ọ̀lù gbẹ́ torí ọ̀rọ̀ tí ń bẹ ńlẹ̀. ẹ̀mí ọmọ mi kan ṣoṣo tí mo bí ló ká mi lá. àmọ́ balógun àṣẹ ọba ò ní jáde láì nípa àṣẹ ọba jáde lórí rẹ lónìí. mo mọ tí mo ṣe mo mọ tí mo ṣe. mo sì mọ̀ pé tó dé mi mo mọ tí mo ṣe kò sẹ́nikẹ́ni tẹ́mi ọmọ ọba tọwọ́ rẹ̀ bọ̀ ìtàgẹ̀sílẹ̀ ọmọ ọba láàrin ó léwu nídìí èyí bàbá ibi táwọn baba ńlá ń wá faṣọ náà kọ sí ó yìí ń gbin bẹ́ẹ̀ ó yìí ń gbin bẹ́ẹ̀ ilẹ̀ sì rèé àyè ń bẹ́ ń bẹ́ láti gbà yàn. bàbá mo mọ̀ pé mo ti ṣẹ̀ tó fi torí ẹ̀ lọ́wọ́ ọwọ́ mi ti lọ bàbá mi yàn dá mi láti wákàtí ọwọ́ ẹ jẹ́ kí èmi ilẹ̀.
lẹ́yìn ọmọ yìí o. èwo nù wa. olórí ibu ni kí ló dé. kílẹ̀ wá ṣe ń bí. ó ti yé mi dáadáa kábíyèsí olójú ogun èyí wà bí ẹgọ sẹgbẹ ẹgbó. elúgọ sínú ṣáàgó. ṣé obìnrin á máa lọ ojú ogun ni. ojú ogun kọ́ ṣé bá níyàn lóde pé àdàpè kéde kan ni. àdàpè àwọn ìjẹ́ náà mi pè ní ìyá mi làjẹ́. ẹni sùn yẹmi kẹmẹ ti kú gbígbàwé èyí kẹmẹ sọ wípé obìnrin lójú ogun ẹ fún ṣètò àníwá. ó ṣàlọ ojú ogun. ìyá lóde ìbàdàn. ó ṣàlọ ó bọ̀. ó lọ bọ̀ ara kẹmẹ gbàgbọ́ fẹ́fẹ́ kẹmẹ gbègbè jẹ ìyá lóde jẹ. ẹ má lọ jẹ. sori bóyá wà yìí wọ́n ṣe àlóde oyè mọ̀lẹ́bí ilé wọn ìgbà tí ẹjọ́ ẹ kó jẹ́ ó ṣaláìsí ọkọ̀ wà mú wọn rí tìmùtìmù bíi àpò ṣágo lọ bá mú ọ pé kọ́ bá jẹ ìyàlóde má bínú dọ́dọ́ ṣé ìyá ẹni ìyàlóde ó sì wá gbójú yẹ lọ báyìí. ọwọ́ jíjìn ni. orí ẹ̀yin méjèèjì ti dàrú yá mi àròjù òwò yá mi àròjù orí yìí ti dàrú. ẹ rí ọ̀gángan bíi tí àgbà akin wọlé sí yìí ó ṣe bí àwọn akọni ilẹ̀ Yorùbá ní Ògúnmọ́lá lóde Ìfẹ̀sù jagunjagun lóde Ìbàdàn Kúrúnmí Àjàdí Ìkó ìró àgbọ̀wọ́ ọkọ̀ òrókò eré wẹ́rẹ́ tí yọ lórí ọkọ̀ Bùsádé wọn ó náà ṣe bí ẹ̀fà bẹ́ẹ̀ ni àmọ́ bí tá a wà yìí ẹ ra gbà yí gbogbo àdúgbò ìkọjá ẹ tamọ̀rìwò síbẹ̀ ẹnikẹ́ni ọ̀gbọ́dọ̀ gbọ́ gẹ́gẹ́ bí ìkọjá títí táì ronú táì máa bọ àgbà akin lọ́dún tó rà kọ́ni ni àgbọ̀dọ̀ gbàgbé ẹ̀ bẹ́ẹ̀ àṣẹ mi ní bí ẹnu ṣe fún mi. kábíyèsí níbẹ̀ létí abẹ́ẹ̀gbọ̀. akọni gbọ́ àwọn ṣíṣe akọni. bá mi ẹ wo tó bá jẹ pé bó ṣe jẹnu ẹ wo ibi tá a dé mo yọwọ́ kódà ní ìgbésọ́wọ́ nìkan mo yọ ẹsẹ̀ mo yọ gbogbo ara mi ìṣe mọ́. ọ̀kárẹ̀ inú mi dùn pé n tó bá lè ju ọ̀gẹ̀dẹ̀ lọ ìbá wọn jẹ. ìjọba mi. wo n tó bá jẹ́ tẹni ò ní gbé o kò ní nu ni láéláé àmọ́ tí ìbá ṣe tẹni téèyàn bá fi tipátipá tó bá já ìdà lórí bọ̀ tí ìdà bá bọ́ kò sí ní tí ò lè gbé bí tiẹ̀ bá dé ó di dandan kó jẹ́ tiẹ̀ ṣùgbọ́n lẹ́yìn bólódùmarè bá ní yóò jẹ́ tiẹ̀ ọmọ pé yóò jẹ́ tiẹ̀ bí ìbá sì ṣe tiẹ̀ tiẹ̀ náà ń bọ̀ bí tiẹ̀ bá dé ọmọ ọgbọ́ bí tiẹ̀ bá dé ọmọ bí tẹni bá dé èèyàn ó mọ̀ pé tẹni lè yí. ilé tó àwọn jẹ pẹ fún mi. àṣẹ ọ̀kárẹ̀.